Adeleke rọ àwọn aráàlú láti dìbò kí wọ́n sì tún dáàbò bo ìbò wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke ti ké sí àwọn olùdìbò nípìnlẹ̀ náà láti kópa gidigidi nínú ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà nípa dídìbò àti dídáàbò bo ìbò wọn gẹ́gẹ́ bí ìlànà ìjọba tiwantiwa ṣe gbé kalẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí agbẹnusọ gómìnà Ọláwálé Rashidi fi síta, Adeleke sọ èyí nígbà tó ń sọ̀rọ̀ ní ààfin Àjàláyé ti Ìpẹ́tù-Jẹ̀ṣà ti Ẹlẹ́bùrọ̀ ti Ìjẹ̀bú-Jẹ̀ṣà nípìnlẹ̀ náà. Adeleke lọ sí ààfin àwọn ọba ìpínlẹ̀ náà pẹ̀lú ìbátan rẹ̀ olórin takasúfèé David Adeleke tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tún pè ní Davido láti wá àtìlẹ́yìn fún àtúnyànsípò rẹ̀. Gómìnà náà pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ Ìmọ́lẹ̀ Campaign Council rọ àwọn ará Ọ̀ṣun láti fi ìgboyà àti ìpinnu hàn láti lo ètò ìdìbò wọn gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè ṣe fún wọn. Ó sì kéde pé kò sí agbára kankan tó lè dènà ẹ̀tọ́ àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ rẹ̀, Davido náà tún ké sí àwọn ará Ọ̀ṣun láti dìbò àti láti dáàbò bo ìbò wọn. Gómìnà náà sọ pé ìdìbò tó yẹ àti tó dájú jẹ́ ẹ̀tọ́ pàtàkì táwọn ará Ọ̀ṣun ní. Ó sì ní wọ́n ti ṣetán láti dáàbò bo àti fi ẹ̀tọ́ náà múlẹ̀ ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹjọ ní ààfin Àjàláyé ti Ìpẹ́tù-Ìjẹ̀ṣà. Ọba Adeleke ọ̀kẹ́yìn gómìnà fún ohun tó pè ní ìdàgbàsókè pàtàkì tí gómìnà ti ṣe nípìnlẹ̀ náà ní ọdún mẹ́rin tó kọjá. Ó tún fi ìdánilójú hàn pé àwọn èèyàn rẹ̀ yóò fún ẹgbẹ́ Akọ́ọ̀dù ní àtìlẹ́yìn tó yanrantí ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹjọ. Ọba ọ̀kẹ́ nígbà tó ń kí gómìnà káàbọ̀ tún darí àdúrà ìṣẹ́gun kan tí ó kó àwọn ẹ̀sìn oríṣiríṣi papọ̀ fún ìṣẹ́gun ẹgbẹ́ Akọ́ọ̀dù lórí àwọn ẹgbẹ́ alátakò ní àwọn ìpolongo tó wáyé ní Ìpẹ́tù-Ìjẹ̀ṣà àti Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Adeleke sọ pé ìṣẹ́gun ti súnmọ́, ó sì pe àwọn aráàlú láti fìmọ̀ ṣọ̀kan kí ìpolongo fún ìlọsíwájú ìjọba náà lè lágbára sí i.